بلا رياب تصيب اللاحقين صائبهم كمثل السابقين. Sọ́rí kò síyèméjì fún àwọn ẹ̀dá tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá sílé ayé, àwọn tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ àdánwò tí wọ́n kàn wọ́n ẹ rí i pé ní àwọn bàbá tó ti àwọn bóyá bí àwọn grandfather àwọn tó ti lọ tó ti ṣáájú táwọn bá kẹnu bọ ń tójú wọn rí inú ayé tí wọ́n bá kẹnu bọ pé ojú àwọn rí báyìí àánú yóò sì máa síán wọ́n wá tún wá gbìyànjú wípé ní báwọn ti rí tó yìí báwọn ti ka àdánwò tó yìí báwọn bójú àwọn ṣe lóríṣiríṣi wọ́n wá máa sáré bíi pé kí ọmọ wọn kójú tí wọ́n mọ̀ rí kankan kò sì sọgbọ́n tí wọ́n rí dá sí àwọn ọmọ wọn náà tí wọ́n náà ó dé bá wọn tó ṣáájú tán ti lọ́hùn tán ṣáájú báwọn ti rí tiẹ̀ rò bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá ń bọ̀ lẹ́yìn náà àwọn tí tún ń bọ̀ lẹ́yìn tiwa àwọn náà ó tún rí tiẹ̀ náà wí nínú táwọn náà fèsì tọ́lọ́wọ́ bó fi dán wọn wò